Ojo tí ìjà o, wọ́n ní ká máa lọ. Iléyá o, òjò sì ń rọ̀ o, òjò ń rọ̀. Ọ̀dọ̀ wa Iléyá, ó yìí rọ̀. Òjò sì ń rọ̀. Àwọn ará London náà ṣe ń bọ̀ yìí o. Àwọn ará lọ kódà àwọn tètè dé. Ó yá yín o. Ó yá yín o. Ẹ káàbọ̀. Ó yá yín o. Òjò tún bẹ̀rẹ̀ o. Òjò mà tún ti bẹ̀rẹ̀. Òjò mà tún ti ń rọ̀ ọ̀kẹ́. Báwo la ṣe máa ṣe eré là ń lọ? Ok, ẹ yọ mẹ́. Ẹ bá mi sí pẹ̀ báyìí kẹjọ mọ́. Ẹ̀rẹ́ ọ̀yà ìfúnukẹ́rẹ́ ẹjẹ́ lọ ní káwọn ọdún lé lọ padà báwo. Kí làwọn pípọ̀ yìí ń try láti ṣe? Ṣé bí wọ́n ní ká jáde ni? Ẹ máa bọ̀. Ẹgbẹ́ kàrélé ilé là ń lọ àgbẹ̀ kan òrókórókó kó gbàgbé ilé ẹgbẹ́ kàrélé ojú yìí ò lọ ilé là ń lọ àdìtì. No, ẹ jẹ́ mo fẹ́ kó yọ. Ẹgbẹ́ kàrélé ilé là ń lọ àgbẹ̀ kan òrókórókó kó gbàgbé ilé ẹgbẹ́ kàrélé ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ máa jó tiwa mi báyìí. Ẹ jẹ́ kárelé ilé là ń lọ. Bàbá nínú ó yá yá yá. Òrókòrókò kó gbàgbé ilé. Ẹ jẹ́ kárelé ilé là ń lọ. Àgbẹ̀ kan òrókòrókò kó gbàgbé ilé. Ó yá kárelé ilé là ń lọ. Àgbẹ̀ kan òrókòrókò kó gbàgbé ilé. Inú òjò la ti ń ṣe léyìí ẹ jẹ́ kán mọ̀ kójò ń rọ̀. Òjò rọ̀ òjò rọ̀. Òjò awet aṣọ wa wet bàjẹ́. Inú òjò la wà bẹ́ẹ̀ ni o. Àtòjú àtẹrù arẹ́dì láti yàgò ilẹ̀ bàbá wa. Nínú Aníkẹ́ kúrò nínú. Ẹyẹ máa sọ̀rọ̀ yín wá. Wọ́n gbọ́ ẹja. Àtòjú àtẹrù à ń jà fúnlẹ̀ bàbá wa inú òjò la wà yìí o. Òjò sì ń pa wá. Bẹ̀tà wa omi kan. Afẹ́ kílẹ̀ bàbá wa dúró àfẹ́ káwọn àwọn Fúlàní kan gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa ẹ dìde o kẹjẹ múra tá a bá múra kò sẹ́ni tó máa bá wa gbà o bàbá wa Awólọ́wọ̀ ti sọ bẹ́ẹ̀ ó ní wípé àwa fúnra wa la máa jà fúnra wa tó ẹjẹ́ á dìde o ẹ dìde àtilé àtọkọ àtìyàwó àtọmọ ẹjẹ́ á dìde o ká lè jà fún ilẹ̀ bàbá wa Ọlọ́run á gbà fún wa lórúkọ Jésù àmín. Ẹ ṣé màmí. Inú mi dùn wípé mo jọmọ Yorùbá. Inú mi dùn wípé òní ṣojú mi. Congratulations ọ̀rẹ́ máa wọlé wá. Inú mi dùn wípé mo jọmọ Yorùbá. Inú mi dùn wípé òní ṣojú mi. Congratulations ọ̀rẹ́ máa wọlé wá. Wọ́n dùn wípé mo jọmọ Yorùbá. Inú mi dùn wípé mo jọmọ Yorùbá. Mẹ́gàfóònù ẹ̀jẹ̀ lọ gbé bọ́ mẹ́gàfóònù.
wa dùn torí mo tójú mi. Inú wa dùn ọ̀rẹ́ mọ wọ̀rẹ́ wá. ọ̀rẹ́ jẹ́ kárẹ̀lé ọ̀rẹ́ jẹ́ kárẹ̀lé ọ̀rẹ́ jẹ́ kárẹ̀lé ọ̀rẹ́ jẹ́ kárẹ̀lé. ọ̀rẹ́ jẹ́ kárẹ̀lé. òjò ṣì rọ̀ o, òjò rọ̀ ó yẹ ẹjẹ́ máa lọ àbí. ẹwà tí wọn bá dáhùn ẹ tí wọn bá dáhùn yìí. ẹ jẹ́ ká lọ bá prof. Declaration now. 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 Yoruba Nation! Yoruba Nation! Yoruba Nation! Òjò tún ti ń bẹ̀rẹ̀ o. Òjò yan serious. Ẹ jáde. Ẹ jẹ́ ká ẹ má ṣe tí ń lọ sà. Ó kàn ẹ́ pẹ́ ní. Kí ló wá dé báyìí? Òjò ní ìsún ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Yoruba Nation! Yoruba Nation! Declaration now. Yoruba Nation! Declaration now. We the people of Yoruba sovereignty. Òjò ti ń ṣe. Ẹ wò. Màá tó pa because òjò rọ̀. Òjò ń rọ̀. Yà òjò rọ̀ máa pa o. Òjò máa bà fóònù mi jẹ́. Ó dìgbà kan náà o. Ẹ ṣé o. Tójó bá tún dá tún máa tàn padà. Ó dàbọ̀. Yorùbá Nation lógo